Glory be to God, oh Lord, for being my savior, oh Lord. I put no one above you. Pẹ̀lú mo ṣe mo trust ẹ mo gbẹ̀rẹ̀ nílé tí mo kó nulẹ̀ ọ̀sì rọ́lá jókòó tì nínú òkùnkùn ọ̀ndà. Babalomu ẹ̀tọ́rí Babalomu ẹ̀tọ́rí. Lórí pé ìjì tèmi mo mú ni tèmi kan bá mi mú ẹni mo jí. Ọ̀pẹ̀lẹ́ mo kúkú rí bí bàbá ṣe ń nà yín èyí náà sì mọ̀ wá Babalomu wọ́n lè fẹ̀yìn lẹ̀ sí kán mẹ́rin nà àbí kán kúkú lù wá pọ̀ ṣùgbọ́n èyí náà sọ lórí bẹ̀rẹ̀ bó ṣe ń lù mí tó inú ìjọba kalẹ̀ ṣé rí bó ṣe ń lù yín tẹ́ràn ó lè ní tọ́jú ṣe fún ìjáde kan. Tí n bá fọ́ kùkù lẹ́nu ọmọ jẹ́ mi lá mo jìyà báwọn tó yẹ. Ṣàlàwọ̀ yín ààrẹ. Dáràn àlùbọ́sà ayé mi. Ẹ wá yẹ yín lòdì nítorí àlùbọ́sà ni wọ́n fi pààrọ̀ ilé lórí. Ìgbà lórí púpọ̀ ọ̀hún.